أدي الأمانة والخيانة فاجتنب وعدل ولا تظلم يتب لك مكسب وعدل ولا تظلم يتب لك مكسب. ọ̀rọ̀ mi wúwo ó ṣòro pé orin kàmíláyà ni fẹ́ni tí ò bá fẹ́ gbọ́ tolúwa. mo tún dé o ẹlẹ́kùn ewì ń polówó. ẹ̀yin ọmọ ádámọ̀ tí ń ṣe orísun owó náírà ẹ̀yin ẹrú owó dọ́là ẹ̀sùn mọ́ bí. ọlọ́run ò dá wọn owó yàn yín lásán ju kẹfì lè máa jẹ́ kẹ́ máa mú lọ. kò dá wọn lásán ju kẹfì máa wọṣọ àsìkò. owó dọ́là owó náírà dídá tí ọlọ́run dá wọn fọ́mọ ádámọ̀ ni kó fi máa ṣàfọ̀mọ́ iṣẹ́ olúwa. èèyàn tó bá lówó lọ́wọ́ tí sì ń lọ sójú ọ̀nà tọ́lọ́run ní ṣòwò lóhun re. odò ayé wá gbé ẹ̀yin ọmọ ádámọ̀ lọ ẹgbẹ́ tí ọlọ́run ọba mi mú ẹ̀sán sábẹ́ gìgísẹ̀. omi ayé gbé yín lọ ẹgbẹ́ ayé lórí ẹ̀sìn pàtẹ oyé lórí pàtètè. ẹ̀rẹ́dẹ́ ọlọ́run nílẹ̀ ẹ̀sìn gbélé ti yí ga. ilé ilẹ̀ ṣe lọ́ṣọ̀ọ́ ilé ọlọ́run òṣèṣẹ̀ṣọ́ sí ẹ̀sọ́ dàwóró. fàájì iṣẹ́ nílé yín ẹ̀sìn sẹ́lẹ̀ olúwadílé ti ń káyún àṣẹ́yìn kì í ṣe ní ẹ̀ṣà ẹ kì í ṣe yan re ẹ ò sì ṣọmọlúwàbí ènìyàn. àṣẹrú ayé lẹjẹ lásán olùkọ́ wọn ayéjọ tún nìyí. àpèjúwe orin yóò yàtọ̀ sí sáré tí wọ́n ṣe lẹ́ṣọ̀ tí ayé òde rẹ̀ tó ń dọ́gbìn rin. tínú rẹ̀ sì gbóná jọjọ bẹ́ẹ̀ gẹ́lẹ́ lẹ ṣe rí tẹ fi gbéra ilé èèyàn. ẹ̀ ń gbéra ilé èèyàn lójú ọmọ aráyé tí wọ́n fi fẹ́ràn yín pẹ̀lú àwọn yín tó dùn ní. àti gbangba yín tó rẹwà inú yín ni ò sì dá yìí ẹ sì ti jìnnà sí ọlọ́run ọba pẹ̀lú ọkàn yín tó le kókókó. iṣẹ́ aburú lẹ sì mú ní bàádà ní kọ̀rọ̀. ìwọ máa dámọ̀ o má dà gẹ́gẹ́ bí àtùpà tí ń ṣe ìmọ́lẹ̀ fún aráyé tí ń ju ẹ̀mí ara rẹ̀ tí sísọ ara rẹ̀ sínú òkùnkùn bírinú. ìrí ọmọ ádámọ̀ o bí iṣẹ́ ṣe lè wúlò níbi sàárè àwọn òkú bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ọmọlúwàbí yín àti iṣẹ́ ọwọ́ yín tí ò dá ò lè ṣàǹfààní fáyé. ìwọ ọmọ ádámọ̀ tún tẹ́tí gbọ́ mi ṣe iṣẹ́ rẹ ní mímọ́ lọ́dọ̀ ọlọ́run kúrò níbi kárí mi sì béèrè ohun tó fẹ́ lọ́dọ̀ olúwa tó òun ni ọba tí ń fúnni kọjá ohun olùbéèrè. ṣé gbogbo ohun tá a kúkú wíwọ̀n yóò yẹ kó káyé lọ́gbọ́n ìbáṣepẹ́ ọmọ ádámọ̀ ronú sí ewì tákéwì ń ké ayé ìbárọ̀gbọ ọ̀rọ̀ ń bá ọ̀bọ̀ ó kù ní ìbọn ó akú iṣẹ́ olóore ẹ̀mí òṣìkà. arówó kọlà akéwì àdínì àlè àdábí ọmọ kéwù àlèmí sírí ọmọ owó lábí bòńkẹ́ nígbẹ̀rù àkẹsàn rẹ mọ́ ìpínrin ni mi bá dẹ gbogbo aṣọ ọ̀kẹ́ ni mi ọlọ́jà bàgẹ̀bàgẹ̀.